ọmọ ológo ló ṣọjọọbi o. Ẹ̀yin olófo ẹyẹ máa pòfo lọ. Ọmọ ológo ló ṣọjọọbi. Happy birthday to you, Queen. Bẹ́ẹ̀ni mi, Salawa Abeni mi, ìyẹn Wákà Queen ló ṣọjọ́ ìbí o. Every 5th of May lọ́jọ́ ìbí ẹ̀ Abeni Salawa Abeni mi, Mama Adéráyọ̀ Kìkìọ́lá ẹ kú ọjọ́ ìbí tòní. Abeni ló ṣọjọ́ ìbí lẹ́nìyàn aṣọ̀pọ̀ lọ́pọ̀ nílé dúníyàn lọ́lọ́lọ́hún lọ́la náà bí mo ọmọ o. Ọdọọdún la máa rọ́mú bí látẹ̀, ọdọọdún la máa rí ẹ̀ Abeni ìbí mi Salawa. Happy birthday to you, my darling Queen. Ọ̀gá mi Queen Salawa Abeni ìbí mi. Every 5th of May òun lọ́jọ́ bí yín, ẹ̀mí yín á ṣe púpọ̀ lágbára Ọlọ́run. Queen Awẹni Oníwákà ló ń kí yín o pé ẹ̀mí yín á ṣe kíni, á ṣe púpọ̀ lágbára Ọlọ́run. Long life and prosperity. Orúkọ mi ni Wòlíì Israel Ọládélé Ògùdípẹ̀ Genesis Global. Alore TV ẹ máa wo ẹ̀kọ́ pọ̀ ń bẹ, ìrírí ayé pọ̀ ń bẹ, òtítọ́ pọ̀ ń bẹ, ohun tó lè gbéyàn dìde tó máa múyàn kúrò nínú àṣìṣe ó pọ̀ ń bẹ. I am confirming Alore TV. The more you know, the better you become. Alore TV. Alore TV. Alore TV. Nílé nílé òkúni, ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n. Ètò tó